K-Links TV, the leading experience. tó wọ́n ní ògbólógbò ajá onídẹ̀dẹ̀ oro ògbólógbò àáké ìyàn báyìí ni ló ṣe é gèrè oko torí wípé bọ́rọ̀ bá débi tó ti kan ọ̀rọ̀ òṣèlú nílẹ̀ yìí lórí ètò iléeṣẹ́ K-Links TV ẹ ti mọ̀ wá pé tàná òjọ tòní náà kò tún ní ìjọ tọ̀la torí pé ọ̀tún báyìí òní ọjọ́ ń yọ ibi a bá sì ti rí àwọn àgbà tó mọ̀ ń pa ọ̀rọ̀ ètò òṣèlú nílẹ̀ yìí a ti mọ̀ wípé a jẹ́ pé ọ̀rọ̀ kan tó fẹ́ jáde nìyẹn pàápàá jùlọ ẹgbẹ́ bá ti rí mi lójú mò ń máwòrán yìí lórí ètò tá a pè ní gbàgede òṣèlú níbi tí àyè wà fún àwọn olóṣèlú lọ́lọ́kan ọ̀jọ̀kan láti wá sọ tẹnu tiwọn torí pé Yorùbá bọ̀ wọ́n ní àìlèjà níta bàbá mi ò dé àyín bí èèyàn bá lè jà kò síbi téèyàn ò ti lè sọ̀rọ̀ torí wípé ọmọ àlè nìkan ni mò ń fọwọ́ òsì ju ilé bàbá tó bí lọ́mọ ẹ káàbọ̀ mo kí wa pé a kú dédé àwòye níbi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá jákèjádò ilẹ̀ àgbáńlá ayé lórí ìkànnì iléeṣẹ́ K-Links TV gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ti ń sọ fún yín pé a tún lálejò lórí ètò fún tọ̀sẹ̀ yìí torí wípé gbàgede òṣèlú níbi tí a ti máa ń yànnàná àwọn ìṣẹ̀lẹ̀ àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú òṣèlú láti ilẹ̀ yìí tẹ́ fi dé gbogbo àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ náà la máa ń mẹ́nu bà wá ìdí nìyí tó fi jẹ́ pé àwọn olólòdì lẹ́nìkan ojo níwá o àbẹ́nìkan kan ṣọ̀tá ẹ káàbọ̀ sórí ètò gbàgede òṣèlú lórí ìkànnì iléeṣẹ́ K-Links TV ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń wò live lórí YouTube wa K-Links TV bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa wò wá lórí Facebook K-Links TV tó fi mọ́ ti àwọn Instagram handles wa tó fi mọ́ àwọn Telegram àti gbogbo social media handles pátápátá ti iléeṣẹ́ K-Links TV tí a ti ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ ẹ mọ̀ wò wá ń bẹ̀ live and direct pẹ̀lú àlejò mi lákòókò tá a wáyé ẹ má gbàgbé bẹ́ẹ̀ tí wò yẹn ni kẹ́ máa share rẹ̀ bákan náà ẹ máa subscribe sórí ìkànnì ayélujára yẹn ojú òní tì yín o ẹjá àjọ máa nìṣó ń bẹ̀ síwájú ohun gbogbo lórúkọ olóòtú àgbà iléeṣẹ́ yìí Káyọ̀dé Ọlọ́rundáre tó fi mọ́ àwọn tó wà nídìí ẹ̀rọ ayélujára bẹ̀rẹ̀ látòrí Bọ́láńlé Emmanuel tó jẹ́ ọ̀gá wa láti ilé agbára tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé àwọn wọ̀nyí lájọ ṣe tí gbogbo yóò fi dùn lákòókò táwa yìí Ṣẹ́gun Adépọ̀jù ni mò ń jẹ́ ọmọ aládé ni mí ni bàbá tó bí mi lọ́mọ mo ti gẹ̀gùn sórí ètò kájọ máa gbára kàsídà pẹ̀lú mi lórí ètò lónìí a ní ògbóná gbòǹgbò tí máa ń dátọ́ lẹ́nu ọ̀gbìn máa bá ń sọ̀rọ̀ nípa káyànnàná ọ̀rọ̀ òṣèlú tí a mọ̀ sí political analyst torí pé géèyàn tó di ipò kan mú lọ́yà láàrin ẹgbẹ́ àbí láwùjọ kan irú ẹni bẹ́ẹ̀ ó ní láti ní àtìmọ̀ ṣe bọ̀ dáadáa ni ṣùgbọ́n kọ́rọ̀ mi wọ́n bá pọ̀ lọ́wọ́ ná ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ wípé kí àlejò mi kí wọ́n bá ń kí àwọn ará ilé ṣùgbọ́n kí n tó bọ́ ń bẹ̀rùn bóyá kí n kàn fi ẹsẹ̀ kan kí n fi dé òkè lọ́nà bí n bá wá padà dé tí mo ṣe àwọn àtúntò àwọn nǹkan tí mo fẹ́ yànnàná lórí ètò yìí ẹ̀ǹgbà náà màá tó wá mọ sọ pé àlejò mi wọ́n káàbọ̀ sórí ètò torí pé àwọn nìkan kan náà wá ọmọ ilé àwọn náà tún wà pẹ̀lú ìmálọ́mọ ilé àwọn àgbáwo tájọ wà ní iṣẹ́ yìí àwọn náà wà pẹ̀lú wọn lé agbára gbogbo wọn láàkì o ládẹ̀ ṣe wọ́n ní pẹ̀lẹ́ àmọ́ tó ìgbà náà ẹ jẹ́ kí n lọ sókè lọ́nà kí n padà dé kí wọ́n á fi pẹ̀lẹ́kùtù kí n fi gbé àlejò mi wọlé kí n fi wá kí wọn káàbọ̀ káwọn náà sì kí ẹ̀yin ará ilé pé ẹ kú ilé ẹ kú kalẹ̀ mò ń bọ̀ náà. K-Links TV, the leading experience. ẹ káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa àkókò tá a wà yìí ẹ rí i pé èmi mo pé mò ń bọ̀ Yorùbá sì pé adájọ́ mọ̀ sí àsọ̀rọ̀ mọ́ yẹ̀bínú wọn bá ti sọnù dandan wọ́n wà wọ́n rí ni ẹ káàbọ̀ sórí kan iléeṣẹ́ K-Links TV lẹ́ẹ̀kan sí àlejò mi ti wà pẹ̀lú mi lórí àpèrè tá a jọ wà yìí tó yẹ pé ibẹ̀ láti jọ máa gbára kàsídà ilé agbára ó tutù dóòtọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀bọ níbi tá a wà yìí torí pé àjọ tanná wò bó ṣe yẹ kó rí àti bó ti rí lọ́wọ́lọ́wọ́ yìí gan torí pé ó nílò ká mójútó àlejò mi ẹ bá ń kí àwọn ará ilé náà ẹ bá ń kí àwọn ará ilé. ẹ kú ojúmọ́ àwọn èèyàn wa ẹ ṣe gan tẹ́ wà pẹ̀lú wa ní àsìkò yìí orúkọ tèmi ni Tobi Adisa Tobi Adisa jẹ́ youth ni wá ọ̀dọ́ ní láti ilẹ̀ ọ̀nà àrà làwa ti wá àwa dẹ̀ jẹ́ youth mobilizer fún gbogbo àyíká àti fún gbogbo entire Ọ̀yọ́ state. ẹ ṣé fún àǹfààní ẹ̀yin tẹ̀ ń wò wá Comrade Olúwatóbi lọ́ba Àdìsá ilẹ̀ ń wò lójú mú màwòrán yìí wọ́n jẹ́
ọ̀kan gbòógì nínú àwọn ọ̀dọ́ láti ìjọba ìbílẹ̀ ọ̀nà àrà tó sì jẹ́ pé wọ́n ń ṣojú láti ṣe àkójánu àti aṣojú fún àwọn ọ̀dọ́ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá jùlọ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn ìjọba ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lé ní 30 tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ làwọn wọ́n sì ń ṣe aṣojú fún àwọn ọ̀dọ́ ibi tá a wá ń lọ òjìnà Yorùbá bọ̀ wọ́n níbi tí a fẹ́ yà ńlọ́pọ̀ ṣùgbọ́n ká lè bá a ṣe kí a lè jọ gbádùn ẹ̀ dáadáa ìdínú tí màá fi àyè lẹ̀ fún comrade láti sọ àwọn ọ̀rọ̀ kan àti nǹkan kan àtàwọn nǹkan kan ṣùgbọ́n kó tó di báwọn mo kí èèyàn wa dáadáa tí a jọ wà nílé agbára àwọn náà àwọn jọ kọ́wọ́rìn wọlé agbára ni ó yẹ kódà àwọn gan ni alátọ̀nà dùndún tó fi ń dùn lákòókò yìí mo kí ọ̀gá wa dáadáa comrade Adéníyì Ìlọrí kan ọ̀nà àrà kan ni ẹ̀yẹ bí àṣà òsì àwọn náà wọ́n wà pẹ̀lú wa nílé agbára àkí wọn pé wọ́n ṣe ojú òní jọ tiwa bí oko ò bá jìnnà Yorùbá ní ilá òkè ńkó ṣó lóṣèlú nìyẹn ni. ẹ mọ̀ ó ìbéèrè yẹn ṣe gan ṣe rí gbogbo wa náà ní olóṣèlú. èmi ṣe olóṣèlú akọ̀ròyìn lèmi oníròyìn lèmi. gbogbo wa la jẹ́ olóṣèlú. ṣé oníròyìn ṣé ó ní olóṣèlú lẹ́yìn. olóṣèlú ni mí. tí mo fẹ́ gbọ́ nù. olóṣèlú ni mí bọ̀ ní tí wọ́n kí n sọ bẹ́ẹ̀ ní pé ṣe mọ̀ kò ń ṣe pé èèyàn kan dìídì bẹ̀rẹ̀ láti ṣe òṣèlú bẹ́ẹ̀ yẹn mọ̀ ń kálukú máa ń bára ẹ̀ ní òṣèlú náà ni bóyá ní family wọ́n ń ṣe tàbí bóyá ọ̀rẹ́ èèyàn ló ń ṣe àti bóyá èèyàn ní interest nǹkan motivate èèyàn either way or the other nǹkan tó máa ń ti òǹkálukú sí òṣèlú ó yàtọ̀ síra wọn so níṣẹ́ bẹ̀rẹ̀ o lè rò pé bíyàwó kì í ṣe olóṣèlú tó bá ti yá èèyàn kan bára èèyàn nú òṣèlú ni so most of them irú èmi example tèmi fọ̀dọ̀ wa à ń ṣe òṣèlú ẹ̀gbọ́n mi olóṣèlú ni wọ́n so nígbà tí ó dẹ̀ yá torí wọ́n ti ṣaláìsí sí kọ́lọ́n fún ọ̀rẹ́kẹ́ wọn tó ń gbà tí wọ́n ṣaláìsí náà kàn wọ́n pé kájọ máa ṣe òṣèlú yìí ká máa bá òṣèlú yìí sọ ṣòṣùgbọ́n náà ṣe dénú òṣèlú nìyẹn. n tẹ bá dénú òṣèlú nìyẹn lédè kan ṣá olóṣèlú ni. olóṣèlú ni mí. tí mo fẹ́ gbọ́ nù. olóṣèlú ni mí. ṣe olóṣèlú mo ṣàmọ̀ pé èèyàn olójú olóṣèlú kó má ní ẹgbẹ́ òṣèlú tó wà ẹgbẹ́ òṣèlú wo gan lẹ́yìn wà tẹ́ ń ṣojú fún. tinú dòde àwọn òfin bójú rárá o. ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa ẹ sọ dáadáa. accord làwọn ń ṣe o accord. ẹgbẹ́ òṣèlú accord. báwa ṣe máa ń ṣe ń tiwa nìyí. alátàǹpàkò. làwọn. ẹgbẹ́ accord oneness and progress. accord party ni. accord party làwọn ń ṣe. òkè téńté. wow ọ̀dà yóò rọrùn accord party. yes. nípínlẹ̀ Ọ̀yọ́ àbí. accord party. accord. ilẹ̀ yín ṣe. ọmọ ẹgbẹ́ accord ní láti ilẹ̀ ẹgbẹ́ òṣèlú kankan ṣe rí àbí nǹkan kan. ara o ẹ̀yin oníròyìn ṣá. ẹ má bínú. ẹ fẹ́ gbọ́ ìtàn nìyẹn àwa ẹ̀ṣẹ̀ di accord ni APC làwa tẹ́lẹ̀. APC làwa tẹ́lẹ̀. ẹ̀mí pé kò ń ṣe pé accord lẹ ti bẹ̀rẹ̀ inú ẹgbẹ́ òṣèlú APC lẹ́wà. APC làwa tẹ́lẹ̀ láti wá bọ́ sí accord. so àwọn rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yẹn. ṣé rògbòdìyàn ṣẹlẹ̀ sá. gbogbo nǹkan ṣẹlẹ̀. kí ló ṣẹlẹ̀. wọ́n ṣe àwọn oríṣiríṣi nǹkan tí kò múnú wa dùn. kò múnú wa dùn rárá la ṣe fíò pé ìta ṣe nínú ẹgbẹ́ yìí tó. wọ́n a lè pè ní primary election wa kò wá free and fair rárá. it was full of prejudice. ọkàn ṣe tó wù wọ́n síbẹ̀ ni. so láti wá jẹ́ kí káwọn èèyàn mọ tá a ṣe fíù káwọn dẹ̀ mọ táwa náà ṣe wúlò sí àjẹkájẹ kó yọ wípé àwa táwọn ò bá mọ tíkẹ́ẹ̀tì gbà àwa náà ní èèyàn tí wọ́n á jà fún ráìtì wọn tí wọ́n á dẹ̀ ń wí ní ìbò tiwọn náà ní àyè ní láṣẹ òbí ká darapọ̀ láṣẹ lọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ accord ní Ọ̀yọ́ state ọlọ́run dẹ̀ fún wa ṣe in fact àwọn ibi tá a ti ń bọ̀ tó ń pera wọn l'APC ibi tẹ́ ti ń bọ̀ ó ti di bí àná. ó ti di bí àná pé àjọṣepọ̀ mọ́ sí yìí àjọṣepọ̀ mọ́ sí yìí ìgbà tá a kúrò ẹ̀rú bá ogbó wọn gan tẹ́lẹ̀ àpọ̀ gbogbo àtà kúrò ní pátì percentage wise tá a bá so àtó 80% tá a kúrò. ìdá ọgọ́rin nínú 100 la kúrò tí ò dẹ̀ ń ṣe pé èèyàn ń ṣe ẹnu rárá tẹ́ bá dé pátì wọn sí yìí ní ẹgbẹ́ tiwọn tó ti dẹ́gbẹ́ tọ̀hún táyé sọ́ọ̀sì àwọn tó wà ń bẹ́ǹsì yìí àwọn tó máa ń fagídí gba nǹkan àti àwọn tọ́ọ̀gì àwọn náà wà ń bẹ́ǹsì yìí ṣẹ́rẹ́ àwa olóṣèlú gangan
tẹ́ ẹ jẹ́ olóṣèlú ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. àwa tá a jẹ́ olóṣèlú gangan àtàwọn èèyàn àwọn táwọn èèyàn nífẹ̀ẹ́ sí gangan ló wá move sí accord ọlọ́run dẹ̀ fún wa ṣe accord náà wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ wọ́n gbà wá mọ́ra láṣẹ wá di odidi nísìnyí ṣe ẹgbẹ́ accord la wà ń sìn yìí. ẹgbẹ́ accord lẹ wà. ẹgbẹ́ accord la wà ń sìn. ẹ ti àtọmi ara yín àtẹ̀jẹ́ yín ó ti da accord party báyìí. àti di accord o tẹ bá rí mi nǹkan fẹ́ wọ yẹ́lò wa ni kí n má flag yín. ẹ má wọ ẹ má flag wa ẹ ṣe. ẹ má jẹ̀rú báyìí pé àti ń ṣẹgbẹ́ òṣèlú yìí báyìí ni. rárá iléeṣẹ́ elevation ilé ọ̀dà ìtẹ̀sán yẹn náà dà bó ṣe yẹ kórìí náà nìyẹn ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tẹ̀ ti kúrò Yorùbá bọ̀ wọ́n ní pàṣán tá a fi na ìyáálé ṣé kò lè wà lájà fìyàwó ṣá ṣé nǹkan tẹ́ ẹ rí nínú ẹgbẹ́ òṣèlú yín APC nígbà náà lọ́hùn tí ó dẹ̀ mú yín tẹ́ fi fẹ́ gbé òṣèlú ńlẹ̀ tí èrú ẹ̀ kò lè ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tẹ́ wà yìí bó bá wá ṣẹlẹ̀ ńkọ́ kí lẹ fẹ́ ṣe ìbéèrè mi nù méjì lẹ́ẹ̀ dákun ṣé kò lè ṣẹlẹ̀ tó bá wá ṣẹlẹ̀ kí lẹ ṣe. ṣé rí nǹkan kíá kí n jẹ́ kó yé yín gangan ní tó ṣẹlẹ̀ gangan ní ẹgbẹ́ tí a ti ń bọ̀ ó ní láti ṣe pẹ̀lú primary election wa. ìdìbò abẹ́lé. ṣé rí wọ́n gbàgbé nǹkan. kí wọ́n gbàgbé. ó pàtàkì kí èèyàn ṣe free and fair election. òun gan ló máa ń jẹ́ kí àwọn èèyàn àwọn ará ìlú kan nífẹ̀ẹ́ candidate tí ẹgbẹ́ bá mú. torí ṣẹ́rí àtijọ́ ń bá bọ̀ ní òṣèlú ní gbogbo pátá àtẹ̀ntí ó win ní primary àtẹ̀ntí òun ìgbó àjọ ń bá bọ̀ ni. bọ̀ kí nìyẹn ó ti tora ẹ̀ lẹ̀. ó ti létò. ní pàápàá ẹgbẹ́ progressive wọ́n ní ètò nǹkan wọn lẹ̀ ẹni tó bá ti du ipò rí tí ò lose ní tójú òmà tí tó ṣe dáadáa bóyá nǹkan kan ṣẹlẹ̀ bóyá coalition kan ló ṣẹlẹ̀ níparí ni wọ́n máa ń return ẹ̀ ni because ó ti ní èrò ẹ̀ ńlẹ̀ iṣẹ́ ìkéré náà kàn máa ṣe tọ́ iṣẹ́ ìkéré náà máa ṣe lé lórí tẹ́ni yóò kàn rà fi wọlé gbogbo tó bá wrong díẹ̀ ńgbà yẹn èèyàn learn from experience ẹ̀ wọ́n dẹ̀ correct ẹ̀ so ó ti wà ńlẹ̀ kéèyàn dẹ̀ rọra lọ ṣiṣẹ́ lórí ẹ̀ ló kù but àwọn kan wá dé in fact àwọn tó ṣe kíni gan wọn tún ṣe ẹgbẹ́ progressive wọ́n ń ṣe progressive wọ́n dé láti ẹgbẹ́ PDP ni wọ́n gbé náà dé láti PDP ni ara àwọn former senator wọn ni àwọn jàgbà àwọn náà dé ṣẹ̀dẹ̀ mọ̀ pé ní federal ẹ̀dẹ̀ mọ̀ pé òṣèlú táwọn parties Nigeria sí ideology ò kẹ̀dẹ̀ sí ń bẹ̀ dáadáa mọ́ so wọn kálukú kan cross tó ṣe wù ni so àwọn senators yẹn wọ́n ti mọ́ra wọn l'Abuja ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n ti invade APC náà because ideology Nigerian politics ó poor to say the least ó poor gan so Abuja tán connect yẹn ó jẹ́ kí iṣẹ́ yẹn rọrùn ó jẹ́ kí iṣẹ́ jìbìtì yẹn rọrùn fún wọn láti ṣe so to cut long story short wọ́n rí ṣe dáadáa ó dẹ̀ kóra bẹ̀ àdẹ̀ kúrò ní ẹgbẹ́ yẹn bó ṣe wá rí mí nà pé inú àwọn ẹlẹgbẹ́ wọn gbà yẹn inú wọn ò dùn sí ní tó ṣẹlẹ̀ rárá in fact agitation gan ló fà á tí most of our candidates lọ sí accord wípé àṣàwà máa wòran kí irú ìyà ìjẹ wá gbé kò possible kí ìyà ìjẹ wá gbé nítorí wọn máa ṣẹlẹ̀ bó ṣe pé àti ẹ̀ máa lọ bá ogun ẹ̀jẹ̀ fúnra wa ni pàápàá jùlọ àǹfààní àti win gan tí wọ́n wà nílẹ̀ fún wa táwa gan ni grassroots àwa gan lamọ́tà ṣe ń win ìbò yìí láṣẹ òpó wọ́n tún sarajọ papọ̀ pé ok o báyìí tí wàá dà báyìí o ẹ̀jẹ̀ á máa lọ sí àwọn táwọn leaders wá ṣe lead wa lọ sí. ẹ dẹ̀ rò pé irú tó ṣẹlẹ̀ ní APC kò lè padà ṣẹlẹ̀ níbi tẹ́ ń lọ. kò lè ṣẹlẹ̀ a ní àwọn little problems lábẹ́nú bàtà débẹ̀ náà kò rẹ̀ ò ṣe máa ṣẹlẹ̀ òṣèlú là ń ṣe last òṣèlú là ń ṣe yóò ṣe máa ṣẹlẹ̀ bọ́ṣẹ́ rí èèyàn dáadáa pàdé èèyàn dáadáa òun ni ẹgbẹ́ accord ẹgbẹ́ accord yẹn àwọn èèyàn tó ní ẹ̀rí ọkàn àwọn náà wà ń bẹ̀ gba láti máa kọ́ tẹ́lẹ̀ iṣẹ́ grassroots náà máa ń ṣe àwọn èèyàn tá a mọ̀ náà ládùúgbò ni so gbàtà dé inú wọn dùn gan torí wọn pa kó èrò wàá promote platform àwọn ni so a ní àwọn small little problems but I easily la manage ara wa away from any problem we manage ourselves well together we work together and we achieved now we are all set for the vote.
ẹ̀dá ẹ̀ṣẹ̀ ńlá pẹ̀lú mẹ̀yìn olólùfẹ́ ọbẹ̀ ṣe ń wò wá lórí ìkànnì Klinks TV Gbàgede Òṣèlú lẹ̀ ń wòye ẹ máa subscribe sórí YouTube channel yẹn bákan náà ẹ máa follow wa lórí àwọn social media handles tó kù kẹ̀dẹ̀ máa share programs bó ṣe ń lọ live and direct Klinks TV lẹ́ẹ̀tì máa rí wa wò bákan náà pẹ̀lú ìmọ̀ ní honourable comrade Olúwatóbilọ́ba Adisa ẹ̀yin náà máa tó honourable láìpẹ́ mo ti mú tó dárò yẹn náà. ẹ jẹ́ ká lọ síbi ìbéèrè tó kàn torí àkókò ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú Accord Party tẹ́yìn náà tẹ́ ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ lẹ́sẹ̀ kùkú káàkiri gbòòrò ní gbogbo ìlú pé Accord Party yìí ni àwa rò pé ṣé Accord Party ẹ rò pé ó ní nǹkan kan tó ta sánsán fẹ́yìn ọ̀dọ́ tẹ́ wà ń bẹ̀ bí yóò bá dá sọ fún èèyàn tọrọ ẹ̀ láwò ṣé Accord Party ṣé ó ní àwọn nǹkan kan tán ṣe fún ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ tẹ́ wà nú ẹgbẹ́ wọn tẹ́ fi rò pé bí ẹ bá padà jáde ẹ̀yin tẹ́ jọ̀dọ̀ tí ẹ bá padà jáde tí gbogbo nǹkan sì ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí gẹ́gẹ́ bí bí òṣèlú yín ṣe ń pòǹgbẹ fún àǹfààní ò lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ nínú ẹgbẹ́ gan lẹ ti ń jẹ tá a fi lè wo àwa tá a wà ń tàbí aráàlú tá a wò pé bẹ́ẹ̀ ẹ̀yin náà bá padà ẹgbẹ́ yín bá padà débẹ̀ o gẹ́gẹ́ bí àdúrà yín o Ọlọ́run ń dáhùn àdúrà kò sí tó kàwé ń ròyìn pẹ̀lú yín àwọn ọ̀dọ́ ọ̀tá táwa náà jẹ́ neutral person táwa kì í ṣe politician táwa náà jẹ tàbí táwa lè padà jẹ tẹ̀yìn olóṣèlú tẹ́ wà ní ẹgbẹ́ àkọ́ọ̀dù tẹ́ jọ̀dọ̀ tẹ́ sì ti ń jẹ mo fẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ mbẹ́ tó wà. ṣe rí ẹ ṣe àtọkùn ṣe rí ẹni ẹgbẹ́ àkọ́ọ̀dù yìí ẹni tó jèrè àkọ́ọ̀dù jùlọ lọ́ọ́ báyìí ni àwa youth àwa la jèrè ní àkọ́ọ̀dù jù. àwọn èèyàn ń wò yín jákèjádò àgbáyé o. àwa la jèrè ní àkọ́ọ̀dù jù. ẹ̀yin youth Accord Party lọ́wọ́lọ́wọ́ yìí àwa gangan la lẹ́gbẹ́ ẹ̀yin lẹ́lẹ́gbẹ́. àwa la lẹ́gbẹ́ ní ògbẹ́ntà Ọ̀yọ́ state. ẹ̀yin lẹ́lẹ́gbẹ́. ṣe rí Accord tẹ́lẹ̀ àwọn àgbàlagbà ní tán ní ọgbọ́n tán ní òye ìṣèlú wà ní ẹgbẹ́ yẹn àwọn ni wọ́n mọ grassroots wọ́n mọra wọ́n mọ àwọn èèyàn bọ̀ ṣé nígbà tí a join wọn it's like pé wọ́n go through what wọ́n pè ní rebranding so because àwọn millennials ló ní àsìkò ńsìn àwọn youths àwọn young guys ló ní àsìkò ńsìn yìí so that rebranding tá a lọ kò ṣẹlẹ̀ intentionally o not that way it was planned o but we give glory to God Almighty that was how it happened. Sherry tí ẹ dẹ̀ mọ̀ pé governorship candidate wa Bayode Labu is 52 years. Wow. He's 52 years. Yes. That's one of the youngest candidates that if not he's the youngest candidate we have now and that age is by far very young in politics. Ṣé àwọn senators wà pátá ìtọ́dọ̀gbàjò ní wọn ó ní Honourable Shina Pella ti Ọ̀yọ́ North is 45 or thereabouts. KKD is 43. Wow. I think about 43. Ṣé tó wá young jù ní wọn tó máa ń motivate even the younger generation more is Honourable Fauze Nuruddin is 39 years. 39 years. Kí ni tí wọ́n gbé jáde tí wọ́n release final list ti INEC release lánàá gan it was 38 that is written there. Wow. 38 years. So I don't know how the youth will benefit more than that and if you look at the agenda youth oriented agenda ni programs náà nílẹ̀ youth oriented tẹ́bárí gbogbo ẹ̀ gbogbo àwọn empowerment wọn gbogbo àwọn digital trainings tó ń ṣe sílẹ̀ gbogbo àwọn programmings tó ń ti ṣe kò ń ṣe àwọn àbá àgbà yẹn tó kàn máa sọ pé àwọn ra ẹ̀rọ lọ́gì sílẹ̀ tó ní káwọn ẹ̀ lọ́ máa so it's programs what do you have what is your program what is your entrepreneurship skills how do you develop it so very good programs that start láìsílẹ̀ is basically to empower the youth generally because I don't know how tẹ́ pé irú KKD with his wealth of experience both in the banking sector all the finance departments across you don't expect a man of such calibre kó wá sọ wípé òun fẹ́ máa ra ẹ̀rọ ọlọ́gì fáwọn èèyàn àbòkùn dòrò àwọn kan ra àmọ̀ràn rẹ́bù tọrọ dòrò fún wa àbí Honourable Fauze IT specialist IT expert communication expert ni so these guys have good intentions and
very brilliant skills láti impact knowledge to impact to the youth. So I don't know who else will benefit in this accord more than the youth o. Àwa la ní ẹgbẹ́ wa ní, and we know our programs, our campaigns, the strategy, the scheme of events, everything is inclined basically to impress the youth more. Wow. Knowing fully well that our elders one bẹ, our leaders one bẹ, we give honor to whom it is due at all times. So I think accord is very set. Accord is all set. All ramifications. Wow. All Mo ramifications. gbé fún accord lápá abẹ́ wọn. Èmi gan gbé fún accord lápá abẹ́ wọn. Ẹ ṣé gan. Well. Another question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ kàkálẹ̀ yìí, ọ̀rọ̀ yín dùn lẹ́nu yín bí ẹ pé ẹ ti ṣe rìhásà kẹ́ tó mọ̀ bọ̀ ni. Ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni. Ẹ ti ṣe Accord ó dùn ta gan. Accord dùn ta gan. Accord dùn ta. Accord ó dùn promote. Àwọn ò ń ṣe jàgbá kankan. Adé ń ṣe àwọn tó ń ṣe jàgídíjàgan ní gbogbo ìlú. Olóṣèlú ẹ tún ti bẹ̀rẹ̀ ẹ má gbé mi yàgbẹ́. Ṣé àwọn tá a ní àwọn guys tó yẹ pé clean records náà ní. Tẹ́ bá dẹ̀ wo background wọn ó dúró pa. Tẹ́ bá wo intentions wọn fún ìlú àti díẹ̀ tán ti ṣe gan in their private capacity. Ìwọ tó fẹ́ brand wọn, ìwọ tó fẹ́ PR wọn, your soft landing ló ti ní. Soft landing. Mo pàtẹ́wọ́ fún àkọlù lápá abẹ yẹn. Now let's go to the next question because of our precious time, and I think the question is nǹkan táwọn èèyàn sọ káàkiri, àwọn kan sọ mi kò fẹ́ confirm how true is this? Àwọn kan ní àkọlù tí mò ń wò yìí o kó má padà jẹ́ àkọlù associate tó máa ń come third nígbà general election bá wáyé. Àwọn nǹkan sọ pé ó lè ṣe kó jẹ́ pé ipò kẹta làkọ́dù máa bá jáde ní general election 2023 pé wọ́n ṣe máa ń ṣe àkọ́dù associate náà ni. Ṣé nǹkan ṣe ẹ̀yin rí bẹ́ẹ̀ ṣé òótọ́ ni àbí báwo ló ṣe jọ lójú yín? Ṣẹ́rí accord àwọn yẹn máa ń misconception tó. Misconception and it's very wrong. It's very wrong. And we are trying to let people know. It's not basically out of ignorance. It's just that people are just getting a wrong overview of it. Sherry, accord on ṣe third force, as some people make it seem. I don't know if it's out of mischief. But Sherry, accord is a force on its own. Wow. It's a force on its own. I can assure you that. Sherry, Ngbati, from reliable source, only Governor wa. Pé his prayers is that pé kí Bayadila Bukomari ticket gbà. Okay. He was hoping that will happen. Wow. So that iṣẹ́ máa jẹ́ ó máa easy gan. His campaigns, everything will be easy. Luckily for him, that's what happened. Now, I tell you that I put it to you, kẹ́ you can find out around. If that is the case, that means APC ti split ìbò wọn sí méjì àbí. Kí lẹ́ kí àwọn PDP kan lọ ṣe, kí kan lọ sùn kọ́ ni. Bọ̀ṣẹ́ rí ojúmọ́ lọ́kàn wọn ò balẹ̀. Ọ̀rọ̀ APC já láyà mọ́ ọ̀rọ̀ accord wa ń já wọn láyà ń sìn. Ní state tower yìí. Accord has grown in leaps and bounds. Wow. So accord is not a third force. It's a force on its own. Wow. It's a force on its own. Wow. Accord tó ṣe wà yẹn. The war accord is a grassroots party. So it makes the share very easy, even for us as well, because penetrating the grassroots is our major strategy. Penetrating the grassroots. That's what we are going to do. And the two parties, they are parties that are not sellable again. Wow. Especially in your state. What do you mean by that? I have to say it. No matter how we say these things, some words have to be coming out. Wow. No matter, it's politics. Wow. Sherry, if they go to the nooks and crannies, àwọn agboolé tá bá lọ bèrè inú àwọn yàrá yẹn ò dùn mo sọ àwọn ọmọ wọn ti di tọ́ọ̀gì tán gbogbo àwọn ti di tọ́ọ̀gì lágboolé. tíjọba ló sọ wọn di tọ́ọ̀gì. ẹ wo ọ̀rọ̀ gùn bẹ́ẹ̀ agbọ̀rọ̀ máa sọ. ọ̀rọ̀ pọ̀ ń bẹ ọ̀dà torí pọ̀rọ̀pọ̀ náà láàbì sọ ní pété ẹ ṣe láì. pẹ̀lú mi lẹ́ẹ̀kan sí mo ní comrade Olúwatóbi lọ́ba Adisa tán wá pẹ̀lú mi lé agbára tá a jọ ń pa ẹ̀kẹ́lu àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà pápájọ nípìnlẹ̀ Ọ̀yọ́ níbi táwọn ti jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party láti ìjọba ìbílẹ̀ Ọ̀nàrà yẹn Ọ̀nàrà local government ni wọ́n sì kọ́ wọrin pẹ̀lú àwọn olùkú wọn. Torí àkókò ẹ̀jẹ̀ ń ṣe pápá báyìí ẹ̀jẹ̀ á wá sílé ibi ẹ fẹ́ lọ lèmi náà fẹ́ mú yín yà báyìí ká lè fẹ́ kan rẹ̀ pápá torí àkókò sì lọ dáadáa. Ṣé ẹ rí Ọ̀yọ́ state the current
government lọ́yọ̀ state ṣe rí impact wọn on youth rárá positively, and then let me say positively anyway. Do you see any effect of current government lórí youth of this state? Yes, to be fair to them. Thank you. They started as if they were going to be positive on the youth, for the youth rather. They started on a good note for the youth. Yes, I'll say that, because our brothers, Ogbonori, some positions fún wọn ní as commissioners, as commissioners. They are commissioners for energy, sports, and especially the speaker too. Okay. Yeah, so what I'm saying is, so we thought we were in good light, that it's going to be a regime that will benefit the youth more. Yes. Unfortunately, that did not happen. Unfortunately. That did not happen. Apparently, it did not happen. So I done my little research. Okay. I found out that these youths were not really given the platform to thrive. I don't understand. Lawyer state. Yeah, they were not given the platform to thrive. Yeah. So, in as much as I don't want to say the youth in its entirety, we were capable. Okay. Yeah. Because so, you are one. No, they are capable. Because okay. I know they are. I know. That's why you won't say that they are not capable anyway. Yeah, you can say that too. Because okay. I'm bound to support the youth. Yeah, go. I'm bound to support it. But then let me, in as much as they are, Korimami. So don't call it any ebi Osumani, incapability and incompetence and not one bit. But basically, I think the atmosphere to thrive was not really there. For it was not really there. So for example, when you are the yes, the responsibility of the job demands that it doesn't have to be comfortable for you too as well. Even as a public servant, it doesn't have to be that way. If you to pay, see, that means you have to speak out for your people as well. But then, the atmosphere there, the funds were limited funds for their projects, for their ideas. Basically, generally. Okay. So what happened generally affected them as well. That is my own view. In as much as I will put 1 or 2 or 3 blames on them as well. But generally, it was not an atmosphere to thrive. Because I had a discussion yesterday with some group of people. They were saying the same thing, that why didn't this local government thrive in this regime? Because they... local government, yeah, the same thing happened. Okay. They are not given the chance to thrive. Because I understand that the federal government allocations come to the straight to local the government coffers. Autonomy. It goes straight to the local government, but somehow it still gets to the coffers of the state government before it gets to them. ṣe ara àwọn ibi tẹ́yìn ti wò pé GSMO àti Ọ̀yọ́ state current government kò tiẹ̀ ní positive effect kò really ní lórí youth lọ́yọ̀ state àbí. Yeah. It didn't turn out well eventually. Wow. It didn't turn out well eventually. I'm sure they can try to smuggle their way and say they have achieved this and achieved that. But I think it's very, very limited compared to what they ought to. èmi fẹ́ believe pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú accord tẹ́yìn jẹ́ òṣèlú àwọn ọ̀dọ́ pé ẹ̀yin ó lè mú yàn sọ́wọ́ láti sọ fún ẹni tó jẹ́ governor candidate ti yín pé ẹ má jẹ́ kí lóun tó ń ṣe àwọn ilé mo rò pé mo sọ fún yín ni pé ẹ lè mú sọ́wọ́. It is our platform. ẹ máa lè sọ fún governor ti yín pé okay youth leading the youth. It is not the aged or the elders looking on the youth and saying ara owó díẹ̀ báyìí ni díẹ̀ báyìí. mo ti yọ now the next question kó tó di pé màmá lọ ìṣẹ́jú díẹ̀ náà ni mo ní láti lè agbára ọkùnrin ọlágbára pọ̀ àkókò tí ń lọ pẹ́rẹ́pẹ́ ó ti ń lọ kéékèèké náà nìyẹn. ẹ jẹ́ ká lọ sí federal level èmi fẹ́ béèrè kẹ́ dáhùn rẹ̀ ká lè máa lọlé. Federal government lábẹ́ ìṣàkóso ajagunfẹ̀yìntì Major General Muhammadu Buhari retired. I can remember 2019, if I'm not wrong, NSAS, was it 2019 or 2020, thereabout? 2020. NSAS ó wáyé níbi tí àwọn èèyàn ti ń clamor pé kí wọ́n fòpin sí ikọ̀ ti NSAS. Ikọ̀ SARS nígbà yẹn tó padà táìtù ẹ̀ ní táàgì ẹ̀ ní NSAS protest. Nígbà tó wáyé láàrin ọ̀sẹ̀ kan sí méjì, ọ̀sẹ̀ mẹ́ta, gbogbo tí mo sọ days ni kò wọ a month. Federal government attend. Wọ́n ti tètè jígìrì, wọ́n ti dìde
sí ní tó ní ṣe pẹ̀lú ọ̀dọ́ ẹ má gbàgbé talking about ASUU ọ̀rọ̀ ọ̀dọ́ là ń sọ talking about EndSARS crisis ọ̀rọ̀ ọ̀dọ́ là ń sọ nípa ẹ̀ méjèèjì ló involve ọ̀dọ́ àbí but ìgbà tí EndSARS wáyé láàrin days from federal level wọ́n ti nǹkan kan ti ṣẹlẹ̀ ẹ má gbàgbé Lekki massacre I don't want to mention it anyway but kásàrún ká lè rún mọ́ra wọn kó lè nítumọ̀ ká lè mọ ibi tá a nọ this is ASUU mo rò bọ́ra ASUU ti mọ ọ̀ṣun ẹ̀yìn náà torí bẹ́ẹ̀ ṣe sojú mo ti dákọ̀ ASUU yóò ti mọ ọ̀ṣun ní díẹ̀díẹ̀ 8 months almost 8 months still counting anyway 7 months gone already àti wà 8 months ti ń lọ díẹ̀díẹ̀ and nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí EndSARS bẹ̀rẹ̀ láàrin ọjọ́ bíi 20 ọjọ́ síra wọn bíi ọjọ́ 15 síra wọn àṣẹ ti wá látòkè nǹkan kan ti ṣe nǹkan kan ṣàṣẹlẹ̀ ó dẹ̀ ó lójútùú ṣùgbọ́n ASUU 8 months ago àti ìrírí let me say 7 months ago kì í má bùlé o kò ní wọ 8 months ẹ mọ́ bínú ẹ̀yin student àti resolution kí ni where are we going tabala ní concern taba ní ẹ̀ ń ṣe project ẹ̀yin governor ẹ̀yin house rep ẹ̀yin senators ẹ̀yin federal level taba ní ẹ̀ ní kankan fún àwọn ọ̀dọ́ look at the two angles tí mo fi wò yìí ṣóṣò pé federal government wa àti gbogbo wa àtẹ̀yin olóṣèlú lápapọ̀ àtẹ̀yin tẹ́jọ́ ń jókòó tẹ́jọ́ ń kábà tọwọ́ yín jọ kọwọ́ tẹ́ni jọ kọ ẹnu do you think federal government àtẹ̀yin yòókù náà ṣe plan kankan wà fọ́dọ̀ báyìí. ṣẹ́rí ẹ ṣe gan ìbéèrè tẹ ìbéèrè dáadáa ni actually ṣẹ́rí instance àwọn event méjì tẹ dárúkọ yẹn it's a very sad situation for the government so I must confess ṣẹ́rí tí mo rí ni pé ṣẹ́rí irú ASUU for example èmi feel pé tá bá ti ń blame ara bí I got to blame we are not blaming anybody. No, we have to blame because the bulk of the blame is to the federal government. Even on the EndSARS. Blame olóṣèlú la wa àbí àwọn olóṣèlú oníròyìn la wa àwọn olóṣèlú. Àwọn normal ẹ̀gbọ́n akọ́ròyìn náà máa sọ tọrọ. Òótọ́ iṣẹ́ tán gbéra wa nìyẹn òótọ́ lásán. Ṣẹ́rí EndSARS yẹn it was very sad even to the youth. It didn't turn out well at all. I was not happy with the ending even though we were trying to drive towards making sure that the youths were they stopped harassing the youths. SARS stopped harassing the youths. So the general problem across all the states of the federation. That like I said, that didn't turn out too well. Yeah. So it's something that is very bad. ASUU no man do me. But man do me we throw the blame only at the federal government. We don't do it at the lecturers themselves. Lecturers too don't have a sense of humanity. A sense of humanity to the student as well. Lecturers it's sad now because from what I gathered there, as at now, the argument is just on their payment structure. Yes, it's all about payment structure. It's all about payment. And their payment structure and the increment in some increment, no pay, no work, no pay. They want to collect the backlogs of their salary for this duration of 7 months. It's sad now. From where will the money come out from? In as much as the Senate, the House, they spend a lot, everybody steals money from here and there. So I understand they apply it too as well. Yes. There's somebody that is not in the lecturing sees more than them and so on and so forth. But notwithstanding, you have to think about our children that have been at home for the past 7 months. It's so sad actually. It's a deep on this government, and I hope in a matter of time they do something about it. Okay. Ọ̀dà ẹ ṣeun ẹ ṣeun kẹ̀yìn olólùfẹ́ wa tó wà láti ilé àti ńlọ náà nìyẹn ẹ má bínú bó ṣe ń dùn mọ́ yín ló ń dùn mọ́ àwa náà lápá bíbá ìbí jẹ́ pé iṣẹ́ ni Òṣùpá ń ṣe ní àjùlé ọ̀run ẹ jẹ́ ká máa fi bíbá ká fi máa lọ àmọ́ ká tó máa lọ àwọn ọ̀dọ́ máa ń clamor pé ẹ fáwa ọ̀dọ́ wa ni ẹgbẹ́ wa àwa ló kàn bó jẹ́ pé nìkan ló ní slogan yẹn bó ti wà generally accepted báyìí pé àwa lọ́kàn ló ń kálukú ń sọ ẹ̀mọ́jà gbàgbé pé ẹni tí ń ṣe agbẹnusọ olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn speaker Ọ̀yọ́ state assembly ọ̀dọ́ làwọn náà yẹn honourable Debo Ogundoyin ọ̀dọ́ ni wọ́n honourable commissioner for youth and sport lọ́yọ̀ state náà honourable Seun Fakorede ọ̀dọ́ làwọn náà tó fi mọ́ ẹni tí ń ṣe minister fọ́rọ̀ ọ̀dọ́ àti ìdarí Nàìjíríà Sunday Dare ọ̀dọ́ làwọn náà wúwo àwọn ọ̀hún ó ń túmọ̀ sí wípé ń kan àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ tí ń pariwo pẹ́yìn lọ́kàn bá ti ń pariwo pàwà lọ́kàn ó ti ń kàn wá díẹ̀ díẹ̀ ṣùgbọ́n ibi tó bá ti ń kàn wá èmi kàn fẹ́ kan fún wa pé jẹ́ ká máa ṣe àtúnṣe ká dẹ̀ máa ṣe tó bá dáa ńbẹ̀ torí pàṣẹ lọ́kàn wá bó ṣe ó dáa tó tọ́ bó ṣe kàn wá ṣùgbọ́n jẹ́ ká máa ṣe àwọn ọ́fíìsì tá a bá ti hold ẹ jẹ́ ká máa ṣe dáadáa torí pé àríṣe báyìí ìmúláríkà
Yorùbá bọ̀ Yorùbá ní àríkà òní bàbá àrègùn ẹ jẹ́ ká máa ṣe dáadáa o yóò dẹ̀ yẹ gbogbo wa akọ́ọ̀lù lọ́kàn ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o ní àní 60 seconds torí wọ́n ti juwọ́ sí mi ní agbára ọlọ́mọdé ajẹ́ gbèsè mo ti lò kọjá ààyè mi ẹkùn fẹ́ kẹ́ access Ọ̀yọ́ state government this time I want you to be mo fẹ́ kẹ́ fear ẹ get like ẹ má yẹ ibi kan ẹ má fi ibi kan ẹ má fi sentiment ẹ má fi òṣèlú sọ ẹ jẹ́ ká sọ ká tọ̀ bólógùn ṣe ní ká tọ̀ àbí táwọn yóò yìí mo fẹ́ kẹ́ access Ọ̀yọ́ state government gbogbo kẹ̀kẹ́ gbogbo bẹ̀rẹ̀ báyìí láti next week lọ wọ́n sì gbogbo wọn dálẹ̀ fún campaign gbogbo ẹgbẹ́ òṣèlú àtẹ̀yìn náà àti gbogbo wọn ẹ bẹ̀rẹ̀ campaign generally openly lọ́wọ́lọ́wọ́ báyìí ṣẹlẹ̀ access Governor Seyi Makinde so far in Ọ̀yọ́ state in 30 seconds. Yes, I actually see him as somebody that in as much as a very strong word to use, he loves chasing clouds over action. He loves chasing clouds. More gimmick àwọn Ọ̀yọ́ state people. He knows what impresses them. He knows what impresses them. So he plays on their emotions and their intentions. Wow. So what I feel is he could do a lot more. Wow. But because he knows exactly what they want, so he does only what they want. And you know what they say? They said a true leader doesn't take people to where they want to be. They take them to where they ought to be. So in essence, you shouldn't actually be doing only what they want. But what they should be achieving is what you should be giving them. Ibi tó yẹ kán wà lẹ́yẹ kẹ́ mú wọn lọ. Kó mú wọn lọ tẹ́ kán wà kó yẹn tán fẹ́ all the time. In as much as tán fẹ́ náà gbọ́dọ̀ wà nù game yẹn. So but he knows just that rubbing their shoulders and fọwọ́ pa lórí ti tó wọn. That's what he does basically. So there are cloud chasing programs that he has. He does things strategically. He's a smart person compared to how people perceive him. But it's sad that posterity will tell on all of us. He tell on all of us. He tell us. Wọ́n wá sí area ọ̀dọ̀ wa ní last week. Wọ́n wá sọ́dọ̀ àwọn wọ́n ní àwọn máa ṣe road. Ibo lọ́dọ̀ tí yín? Ní ọ̀nà Ìdí-Òbí Gbáremú. Ọ̀nà ara airport road yẹn wọ́n wá síbẹ̀. Wọ́n wá sí ọ̀nà area ọ̀dọ̀ wa. Iṣẹ́ ti máa bẹ̀rẹ̀ ń bẹ̀. Gbogbo ń tà kàn rí ni pé I will expect contractors gangan kí wọ́n wá kí bulldozer wá kí gbogbo wá wò ìyẹn ti lójú tì. But instead àwọn ọ̀gá wa PMS ni wọ́n wá ń da nǹkan sí floor. àwọn bẹ̀rẹ̀ ni contractor gangan ti gbàṣẹ. Because roads should be having a duration of like 20 years 30 years span. àwọn ìjọba tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọn ò ṣe bẹ́ẹ̀ kọ́ mọ́ lo years tẹ̀sán. No wọ́n ti part in development kò tí débẹ̀ actually the top ones ò tí débẹ̀ actually. The roads are not really strong roads. Yes, you are right. ibẹ̀ àwọn kan náà ti ṣe ń gbà yẹn tí ò ní quality tó ní. But then it's the same process. That's why we are clamoring for a change. Wow. But if the same thing is being done and you come to do the same thing, there won't be any change. You can't be doing the same thing every day and expect different results. Èmi náà mo expect more than this. Actually olóṣèlú ní tòótọ́. You are welcome sir. Ẹ ṣe mo jẹ́ inú mi dùn kí mo gbaru yín lálejò lórí ètò. Ẹ ṣe àríbí tẹ́ bá ti rá àwọn ọ̀dọ́ tó jẹ́ olóṣèlú tẹ́nu wọ́n sì mú tí wọ́n láyà gbàgede tán ti máa ń sọ̀rọ̀ láwàá ìtàpé ní gbàgede òṣèlú lórí ìkànnì iléeṣẹ́ ti Kaylings's TV. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe ògbẹ̀yìn tẹ́ bá wa jẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wà pẹ̀lú wa ojú òní tì yín ojú òní jọ ti gbogbo wa ẹ ṣé gan-an ní tẹ́ wà ńbẹ̀ fún wa ẹ̀yin lẹ wà ńbẹ̀ o táwa fi ń láǹfààní àti máa wà níbi táwa wà lágbára lọ́wọ́ Ọlọ́run ìfẹ́ tó so wá pọ̀ kò ní já àdẹ̀ní dójú tì yẹn nínà lágbára Ọlọ́run ẹ̀ ní gbèrè tìjú ẹ máa tẹ̀lé wa lórí YouTube wa Kaylings's TV ẹ máa subscribe síbẹ̀ kẹ́dẹ̀ máa share àwọn programs tó wà ńbẹ̀ kẹ́yìn náà kẹ́lẹ́ ní àwọn ìgbàládùn gbogbo tí ń ti àkàtà lè ṣe wá jáde bákan náà ìpolówó ọjà yín àtàwọn nǹkan tẹ́yìn náà bá tún níta lè fi ràn yín lọ́wọ́ ẹ gbé wá sórí ètò yìí kájọ sọ̀rọ̀ papọ̀ láti lè ṣe bákan náà ẹ lè lóríṣìí nǹkan tẹ́ fẹ́ ṣe kódà ẹ fẹ́ ṣe patí ẹ fẹ́ ṣe nǹkan kan ẹ tiẹ̀ kàn sí wa níléeṣẹ́ wa náà ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ̀ pé ẹ̀yìn tá à ń ṣe bẹ́ẹ̀ ni ó kò bẹ́ẹ̀ níléeṣẹ́ Kaylings's TV lórúkọ olóòtú àgbà Káyọ̀dé Ọlọ́rundáre lórúkọ àwọn àgbààgbà tó wà nílé agbára bíbá láwọn àgbààgbà yẹn àwọn àwòrán ṣàṣà àwọn amójú ẹ̀rọ níjẹ́ bẹ́ẹ̀ látòrí ọ̀gá wa Bọ́láńlé Ìmọ̀lẹ̀ látòrí Tèmilolúwa Ọlátúndé àjọwà nílé agbára ni bẹ́ẹ̀ náà ni mo fi ń fi dágbére pé ẹ ṣeun tẹ́ ẹ gbọ́ wa tẹ́ ẹ dẹ̀wọ̀ ojú tẹ́ fi wà òní fọ́ lórúkọ àlejò mi Comrade Olúwatóbi Lọ́ba Adisa ẹ bá ń kí àwọn èèyàn pé ó dìgbà kan náà. ẹ ṣé gan-an thanks for having me here ó dìgbà ó wà ká sọ jù báyìí lọ bó àsìkò grant wa. ẹ tún padà wá tí bá ti bẹ̀rẹ̀ campaign gangan ẹ wà ṣèyàn dáadáa kódà àmọ́ ẹ tó jẹ́ governor candidate yín gan governorship candidate yín gan I expect wọn bí káwọn náà wàá mọ̀ kán wá sọ fáwọn èèyàn pé abẹ́bẹ́ làwọn òṣèké ṣe bẹ́ẹ̀ àmọ́ expect wọn ojú làwọn abẹ́nìkan sọ̀tà ẹni ejì
bá ti rí báyìí ilé jí ń pa àtẹgbẹ́ òṣèlú àkọ́kọ́ àti kejì àti kẹta tẹ́ lórí gbogbo wọn mọ́ṣe pọ̀ tó ọ̀rẹ́ aráàlú làwa oníròyìn ni wa iléeṣẹ́ móhùnmáwòrán ni wa àbẹ́ nìkan kan lẹ̀ dí àpò papọ̀ gbogbo tẹ́ bá gbọ́ lẹ́nu wa lórí ètò àbí tá a bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò bí èrò ọkàn tí ó ń kálukú bó ṣe rí ni láti sọ jáde yẹn lágbára lọ́wọ́ Ọlọ́run àní sísọ àdẹ̀ní ṣìṣe lágbára lọ́wọ́ Ọlọ́run lórúkọ èèyàn mi dáadáa ìmùlẹ̀ mi dáadáa ọ̀gá mi ni ọ̀rẹ́ mi ni ìmùlẹ̀ mi ni ọwọ́ ọ̀tún mi ni kódà ọ̀gá wa látòkè lọ́wọ́ ni ẹ̀yìn Comrade Adéníyì Ìlọrí àwọn náà wọ́n wà pẹ̀lú wa báyìí àwọn ni ọ̀gá wa láti Ìlọrí kan ọ̀nà àrà kan ni bí mo ti máa ń pè ní tèmi ní Ìlọrí kan ọ̀nà àrà kan ẹ̀yẹ méjì ẹja ṣáò lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní rẹ̀ yín ọ̀gá wa kò dẹ̀ ní sùn yín Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tèmi o ẹ bá lóhùn kankan tẹ fẹ́ pè wá sí àbí tẹ fẹ́ pè wá sákèsì àbí oní tẹ fẹ́ bá wa sọ lórí ètò yìí ẹ láǹfààní láti kàn sí wa ní iléeṣẹ́ wa tá a wà ní ìlú Ìbàdàn yẹn ní ọjọ́ nìbàdàn bí tàbí kẹ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń káàkiri lójú móhùnmáwòrán wa yẹn láti inú nǹkan tẹ fẹ́ bá wa sọ títí dàkókò ìyẹn lọ́jọ́ mẹ́jọ tá a tún mú olóṣèlú mi wá tó tún lè níyọ̀ létè tó lè sọ̀rọ̀ tọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yé dáadáa àtúgbé wọn wá sórí móhùnmáwòrán ní agbára lọ́wọ́ lọ ní ọjọ́ mẹ́jọ títí dìgbà náà Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ lọ́jọ́ rere o ó dà. K-Links TV, the leading experience. K-Links TV, the leading experience.